lara o ko olohun ati mo allah araman loku oni elekeji nuruko olohun ituma oni oba adoki aye olohun ni je araman bo ba sin olohun yo ke onle aye bo sin yo ke onle aye bo duoti yo ke o bo duoti yo ke o odo ni olohun oba ati le eni bi ati le eni re yo ro sibe tori bi pe fun re lo so pe aramani lohun oba adoki aye so igba mi mo be o le ma se esin re o to ni ro njeje o le ma se esin re to ma je gbese o le ma du oto olohun re to ni ni lari eni ti o de sin olohun pa pa mo je to je ko mo lolo ko ma ri se ko ma ni lari mo je to je o tori pe olohun ti so pe aramani lohun oba adoki aye omo olohun yo ki o omo olohun yo ki o ikete nwo pe yan ri ke ko se pe yan sin olohun oba o pe yan ri ge ko se pe yan sin olohun oda ona wo lo wa gba lo aramani to fi wa di eni ti o ri ke waju olohun to fi eni taye nfe to fi eni taye fe gba fun ituma yen lo wa do reflect inu aye re adoki aye o kan lo wa lo I ma loruko yen pelu tume ni de kadu ari gba ona meji ni ona akoko o seto ona keji o fatesu re ban baba si ma nfa ta koko be aramani lo lo so pe o nje oba adoki aye o lati melebi ateni ti o mo ateni to mo lo mo si dara fun iwo na mo si dara be mo se leya meya mo se eleya meya eleye se family wa eleye so mo iya mi atomo iya atomo baba ini omo si dara si wo ri phone re nje o lo ti pe boda re kan wo ri phone re nje o lo ti pe iyawo boda re kan iyawo aburo re so pe oni won o mo o ti fe ro re gba waju olo se won mo olo tolo fi sanu re in tin wo ta ko ni se le to pe in tin wo ta ni oni si laye mo to pe in tin wo ta ni o gbe won lo ba wa sugbe ko wo olohun in to wo olohun in le se fun o daada ni ti won fose jale lori pe ko si daada fun o da omo po ko bere si ni toju everybody I ma toju omo iya la to omo iyawo o nje ki ara ma no ise nu aye re nu olohun kan ko won ti wa sise ngba ti te ba di ise lara nkan ti mo ka lori internet o ma nkan teacher ni o wa ko atomo re atomo lomo ni mo se daada si nlewe ha o ma se daada si awon ipo to wa ko silo agbara to ni ko silo ko ya omo titi e yato si omo lomo in to ba fun omo lomo na ni fun omo ti e bo mo re ba assignment bi o ba se yo jiya o wa se daada si won pupo titi yi o to awon omo ni bi eyan se ma toju omo ama awon omo lero wi pe ni se ni fiya ji awon subhanallah oh la mo ba lo mo ba ba ti an lo won ran ti teacher e ma teacher wa di eni ti o ti retire ko rowo de mo ko ri nkan kan mo awon kan kan o wa wa mo in wa lo mo toro owo ni wa du train oh emi ta won train mo park si be ni ti lo mo toro bara o di di teacher ah kan wa dari ilu ebode e wo gbe iye se jo yan bayi ele ma jo oga to ko an gba ta wa ni ilewe oba ni ah boya family won le ja kian na ba ki e da e si jo teacher be to ko le o le mi na ni eyin mi ta ni eyin le n toro je lo ni lo e tero je mo e wo aramani yen lo sise ninu aye teacher yen to ke omo re to ke omo lomo omo re ni o meye o omo lomo lo wa pada wa mo won gbe lo ilu ebo won da lola won da lola so eyan le bi omo ko mo moyan eyan le lo koko koko yan eyan le laya ka yo ya lo amo lohun ni ku lara re an baba wa tun wa ma wa lu aramani o ma fi be olohun pe olohun iwo lo nje aramani oba ajo ki aye ninu eni to ke ni aye fo ko mi be o kere ju o fa ogorun re leyin ran kokan ogbo ya raman ogorun leyin run kokan ko fa koda suratu raman o ni baba wa tun se ma nlo asalaye benefit ola ola tin benu keyin o ma ka suratu raman tabi ko ma han tu re fo asalaye re ngba mi amele yi ti alajiwa adams lati america ti won ni pe to awon fe ka yi o mo tu ma 99 names of allah ka ma ba polongo re fun alajiwa raman na e ni wale e ma lo siwaju ni yo wo la awon eni olo atawon eyan be na ti won se daada bi mc lawa eyan daada ni won olodum ba duro ti won olodum ma fun won lele iyawa yasmin
gbogbo awon eyan daada ti won rogba yi wa ka mi ra ve kanu ya digbele afi ko ro yin o da yan lagbara olorun afa nkan gbogbo ze studio yo to ra ngbadun yo egba afa ah e gbogbo ma release yo egba owo data ni gbogbo ona ni gbogbo aye to dori ya wa oyin 1010 e ni moshi alaja wa morufa tade bi si e ni moya ati yan be ati yan be yo won lawon eni olorun yo je ka du ayo gba ati gbo eyin den se be na adura yin o gba we den ba si are na telomi na to fi jam fa ni nbe adura te ni o gba eyin den gbo wa si te mu lo e ti sori re adura yin o gba ateyin te to nlo lori status yin olorun ni fi lele bọlọrun ba wa gbadura yin kọlọrun gbadura temi na ateyin te wa nlo ebo ateyin te wa lori nigeria gbogbo apata ara anuba e lo sori youtube afa je jagba e click subscribe kele mo ba wa si wa to ku kele mo ba pade oro yin o dayo temi ni o dayo afa je jagba lo ko todo temi o assalamu alaikum.